aya yi o sọkalẹ nitori awọn ọsẹbọ o ṣugbọn sọkalẹ nitori awọn musulumi alaigbọran o sọkalẹ nitori awọn musulumi alaigbọran ohun ta fẹ lo npẹ bi nkan bi meji ni nkan akọkọ ni pe aya yi o ṣe ṣẹri si ẹri wa pe dandan ni ìmọ̀ sí abẹ̀sẹ̀ jẹ́ ohun tí ó bá ti bẹ̀sẹ̀ rẹ jẹ́ tọ́ ọ bá ti mọ̀ mákàrẹ́ ẹkú wa a ti ka nǹkan ogún síwájú tí ń bẹ̀sẹ̀ jẹ́ tọ́ ọ bá ti mọ̀ lọ mọ̀ bọ́ọ̀lù ọ̀kan lẹ̀ ń bẹ́ ọ lè ká sí pé ọ̀kan ní gẹ̀fìsì náà ọlọ́run ló pa á láṣẹ fún wọn ẹ kúrò ní mẹ́kà wọn takú sí mẹ́kà wọn ìdá mọ̀ pé ìtakú àwọn yọ yọrí sí káwọn odi kẹfìrí bọ́yá wọn ọba ti sá fún mẹ́kà nítorí náà aya yìí ó ṣe é lò fún ẹ̀rí láti sọ pé èmi mọ̀ ni mi ò mọ̀ pé ń bẹ̀sẹ̀ jẹ́ ni kìí ṣe excuse o ẹnu pé títí ọba tí ìjà sí kú kọ́ ọ lọ renew license islam rẹ ọ̀fẹ́ sì ni wọ́n renew rẹ kò lọ́wọ́ lọ bẹ́yà ìyá rẹ ti mú ọ lọ sọ́dọ̀ babaláwo kan fún àìsàn kan tí ń dọ̀ láàmú so ń mọ̀ ti délé babaláwo ó ti bọ́ ọ̀yà ifá wò ó ti gbé èsè kan lé ọ lọ́wọ́ tó gùn lọ sóríta ó ti ṣèyìn gbọ́ sẹ́yìn jẹjọ ọ̀sẹ̀ wàá mà ní èsè fi ń bẹ̀sẹ̀ jẹ́ tọ́ bá ṣe bẹ́ẹ̀ ń jẹjọ tó sì ti kírun gbogbo orun yẹn kò ní kò sí lákàntì yẹn àfi kọ́kọ́ ṣe táwùbà irú ìṣẹ̀lẹ̀ yẹn ò ní ìṣẹ̀lẹ̀ sí ọmọ ọwọ́ àwọn kẹ́límà aṣáájú àlá ìlàhà ìlàlọ́ wọ aṣáájú àná muhammad rasulillah wọ́n sẹ̀rọ àwọn kùn àkáǹtì míì fún ọ wọ́n sẹ̀rọ abẹ́rẹ́ islam àmọ́ tó bá dá sí pé òkú lé lórí ni àwọn tó gba islam lójú ayé òjì sí ọlọ́run gan àdánwò ìṣẹ̀lẹ̀ sí i kí wọ́n aláàpò wọ́n tó ká sí pé lẹ́yìn àlejò ìwọ́n gba islam nítorí náà ọgọ́rọ́ mùsùlùmí tó ń jẹ káàkiri nígboro àmì muslim ẹlòmíì ò tún kọ́ síbi fìlà àyà àmì muslim kò jù bá ń lọ tí filẹ̀ bá ti sílẹ̀ báyìí islam ẹ̀ ti kò ń bẹ tí ó pè bí tí islam ẹ̀ wà náà bí filẹ̀ wọn kò sínú ọpọlọ bí filẹ̀ lọ́wọ́ ohun tí ń bẹ̀sẹ̀ jẹ́ dandan ni fún ọ láti máa o ìyẹn báyẹn àǹfààní mìíràn lábẹ́ aya yìí òun ni pé yàtọ̀ sí pé aya yìí ń jẹ́ ká mọ̀ pé àìnímọ̀ nípa bẹ̀sẹ̀ jẹ́ is not an excuse fún ọ ó tún ń jẹ́ ká mọ̀ pé ó ṣe é ṣe kó o wà nínú ìlú kan tí ó dàbí mẹ́kà ọjọ́ kìíní àná ó ṣe é ṣe kó o wà nínú ẹbí kan tí ó dàbí ẹbí mẹ́kà ọjọ́ kìíní àná tí ìwọ bá sọ pé o gba islam tó o sì bára rẹ nínú ìlú nínú community kan tó dàbí community mẹ́kà àná èèwọ̀ ni fún ọ láti takú sínú ìlú níwọ̀n ìgbà tó bá ti já sí pé
o le rese se pelu won ti o ba le rese re se ki se woni fun o lati wa nu ilu ki se woni fun o lati wa nu e laarin awon ebi re hun ama to ba ti ja si pe ni kete to pa islam won fi olorun le won o ye fo oru emi re gbogbo onira ni won fi nka o to be ge to da si pe onira na o ti wa won loko o ti de bi pe a le so fun o fe ma foju egborin ti o si rorun feda lati fi oju egborin nigba na fatuhajiru fiha o wa si kuro nilu to wa o si kuro laarin awon ebi re o wa sa lo sibomi ko da ko ga si pe gbogbo dukia aye re ibe lo wa ti o se gbe kuro o kuro nbe ni o nitori pe okanu kan meji o gbodo sele si o to ba sele si o oni excuse oni ton ti di keferi niyan nka akoko inira tawon ebi re ba fi nko nipa esin tabi inira ti ilu re ba fi nko nipa esin to ba fi yori si pe o pada un se ti won yala o fi islam yen le pada ni to wa pada si bi esin kesin owo won tabi won ni awon oni omo kiwu sugbon odun egun awon omo pe baba re bi ma gbe egun yi iwo si ni akobi ninu ofin tawon pe kale akobi na ni yo terida eku egun iwo si lo gba islam yi e ko le ma ke won re ma gba were ama odun egun e tin bo yi iwo lo gbe o ha to ba fi teri si ese ti baje o olohun o ni wo pe agbara mi ni o ka won o ti agbara re o ba ka won olohun ti mu option mi wa o wo laarin won wọ́n na tó da sàkúrò láàrin wọn nígbà wọn ọba rí ọ wọn mú ẹlòmíì bóyá àwọn àbúrò rẹ tọ́ọ̀bá sì lábúrò wọn wà ẹnìkan tí ó gbé egun wọn fún wọn ẹni tó bá lóun jẹ́ kírísítẹ́nì tí gbogbo òdílé ẹ̀ jẹ́ kírísítẹ́nì tó nìkan wá gba islam tí wọ́n ń fòrú ẹ̀mí rẹ̀ pẹ̀lú ayá yìí àfikó kúrò láàrin wọn tó bá takú sáàrin wọn tí wọn tó rí látàmú pé ọdún kérésìmesì àwọn gbọ̀nsẹ̀ ni àwọn ọdún ọmọọsẹ̀ iléyà o àmọ́ kérésì àwọn gbọ̀nsẹ̀ ni o tí wọn tó rí látàmú lọ sí sọ́ọ̀sì ọlọ́run ọ̀rá nìyẹn mi o ọ̀rá nìyẹn mi o ọmọ pé nfẹ́ ṣe o kí ni jọlọ́ ọ̀rá nìyẹn rẹ ọlọ́run tó rà níyàn rẹ ló ní kó kúrò láàrin wọn o ò ní àwáwí láti sọ fọlọ́run pé agbára mi ni ọ̀ka wọn o ọlọ́run ò sọ fún ọ pé ìlú kan ní kó ti ṣe islam ibi tó bá ti rọ̀ ọlọ́run lọ́nà tí ní kó ṣe islam tó bá takú sáàrin àwọn ẹbí tẹ́bí bá dé ọlọ́wọ́ láti ṣe islam kúrò láàrin wọn fi ẹbí yẹn sílẹ̀ tọ́lọ́mbà pàṣẹ ká fi ìlú wa sílẹ̀ nítorí ẹ̀sìn rẹ̀ sọ́wọ́ abala káyè mu kẹ́nìkan sọ pé òun ò lè kọ̀yàwó lẹ̀ nítorí ẹ̀sìn tàbí òun ò lè kọ ọkọ òun lẹ̀ nítorí ẹ̀sìn ìyàwó rẹ̀ kò bọ́ ọṣẹ sìn tàbí ọkọ rẹ̀ kò bọ́ ọṣẹ sìn ọlọ́run tó ní káwọn ará maka àwọn ọmọ ìlú maka ọmọ bíbí ìlú maka
to ga si pe baba won ati ya won ibe lo wa iyawo atomo ibe ni won do wa ti eyo eniko kan ninu ebi ko kan si gba islam ti Allah wa so pe ki won kuro nibe nitori pe awon to gba islam won je ki won roju raye se islam na won je won ya onka won si le koju won ti ya ba si ti poju agaro dani eyan ni fe le se islam mo ko lo ma ba wa ri be e kuro lu fun won iyan je nkan keji lara aya yi e kan mi ti mo to ran ti pelu aya yi aya yi to je ka mo bi pe ti awon kan ba nso loni pe islam bere pelu ida lotun qurani lusi iro ni won pa opuro ni won abani loruko jesi ni won pelu se bi ni tori pe awon ose bo gbogun ti awon muslimi Allah fi ni ko ko maka fun won maka ni islam ti bere lasiku Adedwa Muhammad sallallahu alaihi wasallam ibada si pe ida lotu qurani lusi ni qurani islam fi bere ni iru aye eleyi oni sele iru aye eleyi koni sele awon ko tun ni dike firi nipa se pe won taku si maka on ta won to lohun ba nso yi iro ni won fi won fi pa islam loruko je ni olohun oba ni ka won muslimo sa fun won ki won sa fun won ko maka koda en ti o sa olohun so pe dike firi ko pari bi Allah ni won sa fun won ni won ma sa kuro nbe fun won ta won sa wa si Madina awon ase bo yi won fun won lorun le won tun lo dina de awon kokan loju ona iyen lo wa bi ogun akoko ti sogun badiri pe ah Allah ni asa fun yin afi lule fun yin dúkìá wa ìlú wa ló wà àfilẹ̀ fún yín torí ẹ̀sìn ọlọ́run ọ̀pọ̀lọpọ̀ àwọn sòhábà ni wọ́n di tálíkà nípasẹ̀ pé wọ́n kú mọ́kà wá sí Madina torí pé iṣẹ́ wọn iṣẹ́ nǹkan ọ̀sìn iṣẹ́ nǹkan oko dídá iṣẹ́ oko dídá ni wọn ò láǹfààní àti kó nǹkan ọ̀sìn wọn kú mọ́kà wọn ò láǹfààní àti gbé ilẹ̀ tẹ́ fi ń dáko kú ní mọ́kà wọ́n kú bẹ́ẹ̀ láwọn kan orí wọn kan ni tẹ́lẹ̀ sí tọ́ba ẹkọ́nọ́mì wọn jẹ́ mọ wọn lọ́wọ́ àmọ́ wọn òwò yẹ ó ṣe tó wá di pé tá má tó fẹ́ máa lọ jẹ́jẹ́ wọn ẹ tún lọ pàdé wọn a rí ẹni tó ga sí pé wọ́n mú ọmọ rẹ̀ wọ́n fa ya bí ẹ̀ ń fa pépà ya mìíràn ti ń fa mọ́ra wọn lọ́wọ́ wọ́n sì fa ọmọ já méjì bí ẹ̀ ń já aṣọ ìkísà ara ẹni tí wọ́n gún lọ́kọ̀ ara ẹni tí wọ́n gé lékìrì bí ẹran súyà kódà tí àwọn kẹfẹ́rí wọn atúmọ̀ lórí láyà wà bàdẹ́bí ní Madina pé àwọn gbọ́ pẹlẹgbẹ́gà ti kú mọ́kà àwọn wà tí àwọn délé àwọn ọba pẹ̀bọ́ ọ̀tá kò gbọ́dọ̀ fi òṣà ń sílẹ̀ pẹ̀bọ́ ọ̀tá ànàmí òtún ní ẹbá ń pe lágbájá ń bọ́ ọ̀tá àwọn ẹ̀yìn wọn dé yìí wọ́n ṣe kan bẹ́ẹ̀ oyi wọn lọ́wọ́ oyi wọn lọ́wọ́ o nígbà tí wọ́n mú ohun tí ń dé àárín ọ̀nà tán àwọn méjì ní ara pé kí wọ́n mú nínú àwọn amóhùntì ń lọ wọn máa ń sọ pé ọlọ́run yọ ọ́ tí ànábì tètè yọ̀ǹde fáwọn
ojú rẹ̀ làwọn bá ti kún ọ́. Ṣé o rí dàda àmú lọ́wọ́ yìí kì í bẹ̀rẹ̀ lẹ́ẹ̀mejì mọ́kànjẹ̀ ni? Òun náà ni lóòótọ́ ṣé pé ìdá yìí mú gan. Ọlọ́wọ́ bá ti àwọn bá ti rán lọ àlè kìámọ́ ó lóun ọ̀mọ́ pé dàyé mú gan o ẹ sú ọ̀ pé dàyé mú gan ẹ sì fi bẹ́ẹ̀ yẹ̀ rí ọláìmọ̀ iye bíbẹ́ ẹ wá jẹ́ ń wò ó bó ṣe mú tó. Bẹ́ẹ̀ ṣe fi dàlẹ́ tí wọ́n láwọn mú lọ lọ́wọ́ nù. Ọ sọ orí ọ̀kan kalẹ̀ lójú ẹsẹ̀ ni. Bí kejì ṣe họ nu ọ họ padà sí Mọ̀dínà. Ọ ò ṣe dúró ẹgbẹ́ ti ní kí bẹ́ẹ̀ lẹ́ẹ̀mejì ọbẹ̀ dànù. Ọ̀nà wa wò pé ẹgbọ́ o ewu ń bẹ lóko ló ń jẹ́ o ànibì ló ní kò mọ bá wọn lọ yìí tó ń bá padà sọ̀rọ̀ ànibì yóò tún dọ̀ ń padà wọ́n á fẹ̀kàn wá pòun báyìí ọ̀dà òun ò wá ní padà sí Mọ̀dínà. Ní tí wọ́n ń ṣe fáwọn òun àmọ́ sí fún wọn òun á dúró sí àárín ọ̀nà ìdá iná ló fi máa bẹ wọn lórí kọ̀ọ̀kan. Tí mùsùlùmí kan bá ti wá ń sábà láti Mọ́kà tó bá ti dé ibi tó wà yáni ìdúró òdúró bíi àjọ wọn dọdẹ wọn ni tó bá ti ń lé wa bọ̀ àwọn dọdẹ wọn. Ara àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nìyẹn tó fi hàn wípé jihad ò ṣàdédé bẹ̀rẹ̀ tí ìbá dá sí pé àwọn ọ̀ṣẹ́ bọ àwọn ni wọ́n bí jihad. Ó lé àwọn mùsùlùmí kò Mọ́kà wọ́n fi nira kàn wọ́n ọlọ́ọ̀ni kí wọ́n kò Mọ́kà wọ́n tún kò Mọ́kà tán wọ́n tún dẹ́yìn lẹ́yìn wọn wọ́n tún ṣe wọ́n ní ṣùtá. Wọ́n wá ń sọ lónìí wípé ìdàlọ́tún Kùránì ló sí níbo ló ti kàyún. Lẹ́yìn tí a ti yanjú àìnímọ̀ nípa abẹ̀sìnjẹ́ agbọ́ni míì ta tún fẹ́ kà òun ni n tí wọ́n ń pè ní jahiliya.